Ìbà fẹ́lẹ́dùmarè ọba dáni wáyé ọba dáni máni gbàgbé ọba tó lànà ọba tó lónìí ìwà ọba tó lọ́jọ́ ọba tó ní kọ́kọ́rọ́ ayé ọba tí ń ṣí. Olófún wa láǹfààní tó jẹ́ apadà sórí ètò yìí lálẹ́ ti tòní ní gbogbo ìlú ní gbogbo ilẹ̀ níbi tí ọwọ́ láti kì í ìjà Ìbàdàn rèé yóò dùn lálẹ́ òní gbọ́ngbọ́n yóò kàn sí èmi àti àwọn èèyàn ńlá ni mo gbé wá sójú òpó ètò lálẹ́ ti tòní. Kẹ́ bá gbọ́ tán lè fi kúùkù tán lè fi ẹ̀ṣẹ́ tán lè fi yọ eyín èèyàn àwọn ni mo kó wá sójú òpó ètò lónìí. Ẹ wà á rí àṣírí tá à ń pè ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí ni ọ̀kan lára àwọn àjẹ̀ṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó jẹ́ wípé ó fi orílẹ̀‐èdè England ṣe ibùjókòó Joshua ni wọ́n nà bí fùfú òjé wọ́n nà bí kẹ́mìrì ó bọ́ àádé díẹ̀ lálẹ́ yìí onílà àmọ́ wa jọba fún wa túrú pẹrẹpẹrẹ ọ̀rọ̀lẹ̀ lálẹ́ títò ní ìjà Ìbàdàn ṣé àwọn tó bá kí Ìbàdàn wọn ò ní jàǹgbòrò ti Ìbàdàn wọn ò dábàlà náà kó èmi ò lè ṣe kí mọ́kìrì àmì mọ́ Ìbàdàn torí ilẹ̀ Ìbàdàn náà ti bí ní Ìbàdàn ní Olúyọ̀lé ẹ kálẹ́ o ẹ kú dédé wò yìí ẹ káàbọ̀ sórí àtàgbé ètò lálẹ́ títò ní a ṣe ń bọ̀ ni àti ìdè ẹ mọ̀ kó bẹ́ẹ̀ ń jẹ̀gbádùn. Ẹ bá mi kí ìyàwó ẹ̀ẹ́dẹ́gbẹ́. Ẹ bá mi kọ́mọ̀ yọ ẹ̀ẹ́dẹ́gbẹ́. Mo dídẹ rẹ̀ kí n sọ̀kò ìjọba jẹun ìwádìí. Ó dídẹrẹ́ sóko ìwájẹ lágbára Èdùmàrè àádélé ilé koko ń tagbe ọ̀rọ̀ mádélé ṣẹlẹ̀ bàbá mi ni mo ń sọ̀rọ̀ nígbà tí bàbá mi ṣe wà ní Ṣàngó Òde bàbá mi ní táwọn bá ti lọ kéré lọ táwọn ti mọtí táwọn ti yó gbọnọku àwọn ọmọ wọn náà bá wà padà bọ́lé àwọn ọmọ ní àdélé koko ń tagbe ọ̀rọ̀ mádélé ṣẹlẹ̀ màdélé èmi náà délé o lágbára Èdùmàrè màá mórí délé lágbára Èdùmàrè bàbá òbí nìyẹn máa fi jẹ̀gbádùn èyí tí wọlé sórí àtàgbé tó yẹ kálẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà lájò ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ lájò ẹ̀yin tẹ́ wà nílùú òkèèrè ẹ̀yin tẹ́ wà lẹ́yìn odi gbogbo yín pátápátá ẹ mórí délé o lágbára Èdùmàrè ẹ ní tàjò gbé sájò ẹ ní toko ìrókò dóko ìrókò so lágbára Èdùmàrè gbogbo wa pátápátá la mórí délé lásìkò ayọ̀ délé lágbára Èdùmàrè akẹ́rù akòdélé lágbára Èdùmàrè ẹ kalẹ́ ní gbogbo ìlú níbi tó wà wù kẹ́rin wà mo kí yín tẹ̀ṣọ́ mo kí yín gbogbo akíládéládé akílóyè lóye akọkùnrin akóbìnrin akọmọdé akágbà ọgọ́gàn ọ̀nà báyìí lálákè sọ tẹ́rí bá jẹ tí ò bá yó ìgbẹ́ lójú
ojú òní tàwọn alágbára Èdùmàrè ẹ̀yin tí ń wọlé sórí àtàgbà ètò yìí ẹ máa ṣàǹfààní kan fẹ́ tò yẹ bá ṣíà ètò yìí èmi ò lè ṣíà ẹ̀ torọ́wọ́ mi kún báyìí ẹ máa bá ń ṣíà ẹ̀ ẹ máa dáta lógúnlógún ẹ máa dáta lọ́gbọ̀n àwọn èèyàn ńlá lẹ gbogbo wá sójú òpó ètò kí n tiẹ̀ tó wọlé ẹ jẹ́ fún bàbá wa láì kí wọ́n kí yín kẹ́ ẹ gbóhùn wọn kẹ́ ẹ gbórúkọ wọn kẹ́ ẹ sì mọ ipò tán dìmú láwùjọ bàbá ẹ jẹ́ fún yín láyè kẹ́ ẹ ṣàlàyé ara yín fáwọn èèyàn wa ti ń gbọ́ yín lé ẹ bá ń káwọn èèyàn wá ń lé. Ẹ ṣé olóòtú àmàrin yín bá orúkọ tèmi ní Oshinmi kò tí Oshinmi Ezekiel láti ilẹ̀ Ìbàdàn ni mo ti ń bá yín sọ̀rọ̀ báyìí àwa jẹ́ ìkan lára àwọn gbajúgbajà abẹ̀ṣẹ́kù bí òjò tó máa ń promote abẹ̀ṣẹ́kù bí òjò a máa ń gbé e lárugẹ àjẹ́ kan lára wọn láti Dcolossus boxing promotions ni Dcolossus boxing promotions. Àwọn afẹ̀jẹ́kù bí òjò ni mo lọ gbá sójú òpó ètò lónìí mo sọ lẹ́ẹ̀kan mo ń ṣàlàyé pé Anthony Joshua ni wọ́n fẹ́ fi ẹ̀ṣẹ́ yọ párí rẹ̀ lẹ̀ ẹ̀rù gan wá ń bá pé ṣé párí ọmọkùnrin ṣé párí rẹ̀ ò ní jábọ́ báyìí nígbà tí wọ́n bá ń fi upper cut mo rántí gbà tá a wà léèwé tá a lọ lọ́wọ́ ọkọ̀ wọ́n máa fi upper cut sí wọ́n máa fi upper cut náà bá bá jù wọ́n bá mọ̀ yọ párí ọmọ yẹn mọ̀ bá ń pọ̀ ọmọ yìí mọ̀ lọ́pọ̀ gbogbo rẹ̀ náà ó pàpà lù sí ìjàun náà ni bàbá ojú òní tì yín ìbàjẹ́ òní bá yín Oshinmi oyè o mo fẹ́ràn orúkọ yìí o ẹ mọ̀ pé nígbà tá a bá tí adìyẹ bá pamọ́ tọ́mọ adìyẹ bá fẹ́ kú ẹ̀mí Oshinmi àwọ̀ adore lórí àwọ̀ mọ́ lu agolo táyé ni o gbọ́ mọ́gbọ́ tọ̀run táyé ni o gbọ́ Oshinmi táyé Oshinmi Ezekiel lórúkọ yín bàbá ẹ ní dààmú ẹ ní dàrúkà lágbàdúrà rẹ ibi tá à ń lọ jìnnà ibi tá à ń yà olópọ̀ èyí tí ń wọlé sórí àtàgbé ètò yẹ ṣàǹfààní kan fún bàbá yìí mo bá da kọ́mẹ̀tì bàbá yìí ẹ bá ń ṣe wọn yẹ ẹ bá ń gbé wọn lẹ́yẹ ẹ bá ń gbé wọn níyì orí ètò káràkátà náà la wà yìí ètò bàbá ètò ní ètò ọlọ́gbọ́n ètò onímọ̀ ètò olóyè ètò àwọn sànmọ́rí ni ètò àwọn tó jẹ́ ètò àwọn tó mọ bó ṣe ń lọ ẹ wọlé sórí gbàgede ètò yìí ní sàn án kẹ́tò yìí kó bẹ̀rẹ̀ lójú páálí kó bẹ̀rẹ̀ lójú dọ́sìnì kó máa mì lẹ́ngbẹ́lẹ́ngbẹ́ kó máa mì lẹ́ngbẹ́lẹ́ngbẹ́ kó máa dún kòrògbòdè kó máa dún kòrògbòdè kó máa dún kirigidi lójú òpó kó máa dùn kí gbọ́ngbọ́n kó máa bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ̀yẹ kàn máa tẹ̀ máa ṣíà ẹ máa kọ́mẹ̀ntì ẹ máa ṣíà orí kan ṣo tẹ́lẹ̀ ṣe fẹ́tò inú ẹ̀yẹ máa kọ́mẹ̀ntì ẹ máa ṣíà mo láwọn èèyàn tó pọ̀ rẹpẹtẹ tí wọ́n pè wọlé sójú òpó ètò lálẹ́ ti tòní tí wọ́n ń ṣe ọjọ́ ìbí yapa lónìí ọkọ̀ tó ń gbọ́jọ́ ìbí ó ti dànù sínú ilé agodo ọkọ̀ ọjọ́ ìbí ti dànù sínú ilé agodo òní èrò pọ̀ sí ìṣọjọ́ Ọjẹ́yọmí tí wọ́n jẹ́ atukọ̀ káràkátà onílọ́jọ́ ìbí wọn ìyá wa Àjàyí Ọ̀ṣọ́bà òní náà lọ́jọ́ ìbí tiwọn náà èrò pọ̀ nínú ilé tí wọ́n ń ṣọjọ́ ìbí lónìí ṣùgbọ́n síwájú gbogbo èèyàn ká tó wọlé sínú abala abẹ́ ẹ jẹ́ ń tabala yìí wọlé náà ká ti ẹ̀gbọ́n kan tí a ní fún yín láti lè ṣe wa káràkátà ètò bàbá ètò ní ẹ fi jẹ gbádùn ilé iná ká tó wọlé sórí àtàgbé ètò.
Africa Latino, together KATA, Aramanda ní tiwa. Àràmọ̀ǹdà ní tiwa, àrà là máa dá, àrà là máa dá, àrà là sì máa dá lágbára Èdùmàrè àdáràn. Ẹ̀yin tí ń wọlé, mò ń rọ́wọ́ yín. Adénìkẹ́ Adérelé, mò ń rọ́wọ́ yín lójú òpó ètò. Ẹ ṣeun, ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín, àti kí àtimú yín, elédò òní fi síbi tó nira fún yín. Ẹ ní dàrúkà bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí òpó ètò yìí, ẹ máa bá ń ṣíà ẹ̀. Ẹ máa bá ń ṣíà ẹ̀, orí kan ṣo tẹ́lẹ̀ ṣe fétò iná nu ètò káràkátà ní bẹ lójú ọpọ́n. A sì lọ gbé àwọn èèyàn tí wọ́n mọ̀ nípa tá a bá ń sọ̀rọ̀ nípa à ń ja ẹ̀ṣẹ́ tí wọ́n ń pè ní boxing, àbí à ń sọ̀rọ̀ nípa ìgbékalẹ̀ tí ó lóòrìn láwùjọ, àwọn èèyàn tí wọ́n mọ̀ nípa rẹ̀, àwọn náà ni a gbé wá sójú òpó ètò yìí. Orúkọ mi ò yí padà, orúkọ tèmi náà ni Olúdáre Olùsàn, ọmọ olùṣọ́ àgùntàn Samuel Olúṣẹ́gun Olùsàn. Èmi lọ́pápá dámọ́ ń tan ọ̀fọ́mọkùnrin bọ̀lẹ̀bọ̀lẹ̀, ọmọ sísìn sísọ òun káríbi kọ́lé sí, ọmọ oníyàn ọjọ́ kẹfà tí ń ṣerúkú lẹ́lẹ́ tòjọ́ orí ti ẹ̀jẹ̀ láti ilé ìyá mi. Èmi lògìdá pa bí ẹkùn, bàbá mi ò sí nílà àjàsán tí bá ń bẹ ń lé àdùnbù ẹran fún mi jẹ. Ọmọ orí molú sì lèmi, ọmọ ají fọrẹ́ ṣe tẹ́jẹ, ọmọ ají fọwọ́ ti ẹ̀ ṣe tí ó jẹ. Ọlọ́run ọba ló gbé wa kalẹ̀, ọba ńlá, ọba aláàánú, ọba olóore ọ̀fẹ́, ọba tó fi afẹ́fẹ́ tó fi ṣàgbéjẹ omi, ọba tó lànà, ọba tó lòní, ọba tó lọ̀lọ́, ọba tó ní, ọba tó ní mí, ọba tó mọ̀ bẹ̀rẹ̀, ọba tó mọ̀ pin, ọba tó mọ gbogbo nínú gbogbo, olùmọ̀ràn kan, aláṣìírí ọjọ́, aláṣìírí ìgbà, oníwákàtí ọjọ́, òun náà ló ní ohun gbogbo, lóun ló mọ ohun gbogbo, náà ló lè ṣe ohun gbogbo, olóní kọ́kọ́rọ́ ayé wa, olóní kọ́kọ́rọ́ ẹ̀mí wa, ẹ̀mí tá à ń mí inú rẹ̀ ló wà, jíjí tá à ń jí inú rẹ̀ ló wà, ìdàgbà wa inú rẹ̀ ló wà, ojú tá a fi ń ríran òun náà ni, òun náà lágbára àti odi, òun náà láfògbò fìyìn fọlá fún lójú òpó ètò ìlàlẹ̀ ti tòní. Ìlú Ìbàdàn náà ti bí lọ́mọ, Ìbàdàn ní Olúyọ̀lé, ìlú Ìbíkúnlé alágbàlá ológbòdo kẹ̀rí lójú ogun, wọ́n ń lé bọ̀ lẹ́yìn Jagunlabi, òun lára àwájú Ìbàdàn mọ́jà tán fi kọ́ ara wájú, tán fi kó wọn lẹ́rú, ọmọ agbósásá mọ́sá, ọmọ ayàyàyà mọ́yà. Mo kí yín nílùú Ìbàdàn, mo kí yín o, ẹ̀ka alẹ́, mo sì kí bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá mo kí yín o, Ògúngúlùsọ wà, ẹ̀ka alẹ́ o, mo kí yín ní gbogbo ìlú, mo kí yín ní gbogbo ilẹ̀, mo kí yín ní gbogbo tó wọ́n jẹ́ ètò yín jáde. A kí yín lé Ifẹ̀ ò dáyé níbi tí ojúmọ́ rẹ ti mọ́ wá. A kí yín lọ́yọ̀ọ́, Ọ̀yọ́, ọmọ òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀, ọmọ Àtìbà. A kí bàbá ikú bàbá yèyé, a kí yín o, ẹ̀ka alẹ́, ẹ̀kú dédé wòyí. Àlejò mi ń bẹ lójú òpó tájọ máa ní fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lálẹ́ ti tòní. Oshinmi Ezekiel, òun náà lórúkọ wọn. Bàbá mi, ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín. Kí ni nǹkan tí wọ́n ń pè ní àfẹ̀jẹ́kù bí òjò gan? Ṣé nǹkan tán máa ń ṣe nínú rẹ̀ ṣóòótọ́ ni, àbí irọ́ ló pọ̀ jù nínú rẹ̀? Ṣé lóòótọ́ ló máa ń gbára wọn lẹ́sẹ̀ òun lóòótọ́? Kíní tán máa ń kìbọ̀wọ́ òun, ṣé kíní òun, ṣé fùkẹ̀fùkẹ̀ ló wà nínú rẹ̀, àbírin ló wà nínú rẹ̀? Ẹ bá ń kọ́kọ́ tabala bẹ̀ mú ná. Ẹ̀ṣẹ́ òótọ́ ni ẹ̀ṣẹ́ o, kò ń ṣeré o. Kò sí rọ́ńbẹ̀. Kò sí rọ́ńbẹ̀ o. Pé lóòótọ́ náà ń da kíní òun bora wọn lóòótọ́. Tó o bá dẹ̀ láyà, má dé bẹ́ẹ̀ o, má dé bí ẹ̀ṣẹ́ o. Ẹ ń bá láyà kó wá wọ̀ ni. In fact, ní ìpele kan ló dàbí sport, nípele míì láàrin ààyè àti ikú ni o. Tó o bá ti wà lórí ríǹgì yẹn, ìdá kó kú ọ̀kan pa, ìdá kó pààyàn ọ̀kan pa ẹ́, kì í ṣeré o. Iṣẹ́ eré ẹ̀ṣẹ́ kíkàn, òun ló jẹ́ eré ìdárayá tó síríọ̀sì jù, nítorí àti ráwọn ẹlòmíì tó le jù, òun ló le jù. Kì í fẹ́ ṣe tèrè lọ tààràtàrà, kò ń ṣeré tààràtàrà, ó lè kò lè ṣe kíní, òótọ́ ni o. Nípa nǹkan tó wà lọ́wọ́ wọn yẹn, fùkẹ̀fùkẹ̀ ní, ṣùgbọ́n kò ń ṣe fùkẹ̀fùkẹ̀ ibùsùn, ó tún le díẹ̀. Nǹkan tó ṣe fùkẹ̀fùkẹ̀ yẹn ni pé kó tún lè jẹ́ kí ẹ̀kẹ̀ṣẹ́ yẹn kó tún lè ní ìkìmí dáadáa, lọ́ tún ṣe fùkẹ̀fùkẹ̀ yẹn. Nítorí èdè èyí, ẹ̀yin náà ẹ rí ìjà tá a wò kọjá, ẹ rí pé wọ́n rí pé ojú Joshua ọmọ wa, rí pé ó possible kí eye socket ẹ̀ kó ti fọ́ bákan. So kò ń ṣeré o, kò ń ṣe. A máa ń sọ ní àdúgbò tiwa bíbá yìí pé ẹ̀ṣẹ́ ògbóyìnbó, a máa ń sọ pé ẹ̀ṣẹ́ ògbóyìnbó, ẹni bá láyà kó wá wọ̀ ni. So ṣùgbọ́n bó tilẹ̀ wù kórí náà, a sì ní àwọn kan tó jẹ́ pé wọ́n fẹ́ràn iṣẹ́ yìí. A ní àwọn ọmọ tó jẹ́ pé
ẹ̀ṣẹ̀ ni wọn ò fẹ́ ṣe nǹkan míì yàtọ̀ sẹ́ṣẹ̀ ẹ̀ṣẹ̀ lọ́yàn láàyò ọkàn wọn faramọ́ ara wọn faramọ́ so kì í ṣeré o pé kò ṣeré bẹ́yìn gan ṣe ń ṣọwọ́ ẹ̀yin gan ń ṣọwọ́ gbà tó jẹ́ pé ẹ̀yin gan mọ̀ ṣé ẹ̀yin náà máa ń jẹ̀ṣẹ́ ni torí mo rí bẹ́ẹ̀ ṣe ń ṣọwọ́ nígbà tó pé ẹ̀yin gan kí ẹ bọ́ sí àlọ́ fẹ̀jẹ̀ yọmí lẹ́yìn látọjú kí ẹ bọ́ lọ fẹ̀ṣẹ̀ yọmí lẹ́yìn láti inú tẹlifíṣàn. ẹ̀ṣẹ̀ ò ní yọ yín lẹ́yìn ṣùgbọ́n a máa sọ pé ìjà wà ìjà ò sí always guiding ìjà wà ìjà ò sí always guiding. Always guiding. Àtẹni tó ń wòran ẹ̀ṣẹ̀ àtẹni tó ń jẹ̀ṣẹ̀ àtẹni tó sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wọn. So ẹ̀yin gan ti dẹ lẹ́ṣẹ̀ lálẹ́ yìí. èmi kan ti dẹ lẹ́ṣẹ̀ báyìí. ẹ tiẹ̀ mọ̀ nǹkan tó tiẹ̀ mọ́ ń dùn mọ́ mi nínú tí bá èmi náà ti kọ́ ẹ̀ṣẹ̀ rí nígbà wà léèwé ẹ mọ̀ pé kò sí gbà bá wà léèwé kò sí nǹkan tó ń ṣe táwa náà ò ní fẹ́ ṣe á wà lọ sẹ́yìn ibìkan wọ́n ń pè lẹ́yìn họ́ọ̀lù á lọ mọ kọ́ ẹ̀ṣẹ̀ 5231 5231 52 lálọ́mọ jà ń bẹ̀ láwọn níbi ọjọ́ kan lẹ́nìkan ló kẹ̀ṣẹ̀ bọ̀ mí ń gi mú àtijọ́ ni ti ya bẹ̀ mọ́ pé eléyìí fọ́ wàá pa bí ayé èmi ò rò kọ́ lè lé ọ̀dọ̀ mi ni ẹ bàbá ẹja tabalabì kan wò ẹ lábala kan tó ń bọ̀ ẹ nìbàdàn ẹ mọ̀ pé nínú oríkì ìbàdàn wọ́n ní jàǹgbòrò ti ìbàdàn ẹ̀yin wá pé ẹgbẹ́ nígbàkalẹ̀ tẹ́ pè ní ìjà àbàdàn ewu ń tìjà àbàdàn kan kí tún ní nǹkan téèyàn ń ní ṣe ṣé bíbàdàn ti sẹ́pà àwọn òjàjà gbòòrò mọ́ wípé ní ìsinyìí bó ti ẹ bá tẹnubọ̀ yàn. Bẹ́ẹ̀ni ẹ ṣe olóòtú nínú oríkì ìbàdàn láti gbọ́ pé ìjà ìgboro ń ti ìbàdàn so nígbà tí àwa dẹ̀ jókòó tá a wò ó tá a bá dẹ̀ wò ó dáadáa ṣe mọ̀ pé ilẹ̀ ìbàdàn ilẹ̀ àwọn alágbára ni ìkẹ́lú àwọn alágbára ni àwọn alágbára ìlú ògúnmọ́lá ìlú ìbàdàn ló fi ṣe ibùdó so ẹ̀jẹ̀ yẹn dẹ̀ ṣe ń ràn ó sì wà ní ara kò ń tọ́ lára ọmọọba kó má kú dànsákì so àwọn tó bá jẹ́ ọmọ ìbàdàn nítòótọ́ kò sì ní tọ́lá kò ní àwèrè wọ́n kò páyà. bẹ́ẹ̀ ni so àwọn tó sì jọ ọmọ ìbàdàn nítòótọ́ ẹ̀mí alágbára yẹn ẹ̀jẹ̀ alágbára yẹn sì ń ràn lára wọn in fact ìgbà tó yá gan tá àwọn ìwádìí tá a rí pé nílùú èkó àwọn tó ń ṣe jàgídíjàgan jù ọmọ ìbàdàn ni wọ́n nígbà yẹn ni o kò ṣe sìn mọ́ kò ṣe sìn so kíní yẹn sì ń ràn. ẹ bá wà sọ́bàdàn lẹ́nu. sọ́bàdàn lẹ́nu owó nǹkan ti yàtọ̀ nísìn so kíní yẹn sì ń ràn nítorí ẹ̀ lọ́n ṣe máa ń sọ ńgbà yẹn pé ìjàgboro ní ti àrùn ìbàdàn nítorí àwọn alágbára yẹn kán bá lè wà active nínú iṣẹ́ tán yàn láàyò wọ́n sì máa ń fi ìjà wọ́n máa fi ń ṣe bí ìdárayá ìgbà tá a bá àwọn àgbàlagbà kọ̀ọ̀kan sọ̀rọ̀ wọ́n ní nígbà táwọn wà kékeré àwọn máa sọ fàdúgbò bíbá yìí pé à ń bọ̀ o kán múra lẹ̀ wọ́n á dẹ̀ múra lẹ̀ tó tọ́ àwọn á dẹ̀ lọ àwọn á lọ bá wọn jà wípé bá àwọn tó máa ná so ìjà ní ilẹ̀ ìbàdàn kò ń ṣe gbogbo ìgbà náà lógun ó ti di gẹ́gẹ́ bá ṣe ń play football ayé ìsìn bẹ́ẹ̀ ni ìjà ṣe rí ńgbà yẹn so but ní ìsìn yìí wọ́n ti wá a ti fẹ́ sọ di nǹkan míì so kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ ìyẹn la wá ṣe wá wí pé iṣẹ́ ẹ̀ṣẹ̀ kíkàn iṣẹ́ tó mú ọrọ̀ ajé wá ni fún ìlú fún àdúgbò iṣẹ́ tó ń fúnni níyì ni pé iṣẹ́ ẹ̀ṣẹ̀ kíkàn yìí iṣẹ́ ìjà náà ni ok kí ló dé tá a ṣe lè mú nǹkan tó súnmọ́ wa gẹ́gẹ́ bí culture wa gẹ́gẹ́ bí tradition wa ká transform ẹ̀ into something tó jẹ́ pé ó máa jẹ́ ìlú mọ̀ọ́ká tó dẹ̀ máa mú oríyìn bá wa gẹ́gẹ́ bí ìlú Ìbàdàn gẹ́gẹ́ bí individual àtàwọn ẹlẹ́ṣẹ̀ yìí so gbogbo àwọn nígbà táwa bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ṣẹ̀ kíkàn tá a bẹ̀rẹ̀ sí ṣe ètò iṣẹ́ ẹ̀ṣẹ̀ kíkàn yìí a rí ìwádìí fi yé wa wípé àwọn ọmọ yìí wọ́n máa train fún bíi 5 years fún 7 years èmi 10 years ṣùgbọ́n ṣe mọ̀ nílẹ̀ Nàìjíríà yàtọ̀ sí sport festival tọ́lọ́run ti bá wa ṣe nísìn tó fẹ́ máa lọ déédéé kì í lọ déédéé so táwọn ọmọ bá train wọn rí ibì kan lò sí
ẹ mọ̀ so ìgbà tó bá dẹ̀ ti train tó bá ti pẹ́ bẹ́ẹ̀ yẹn wọ́n wá bọ́ sí street wọ́n á bọ́ sí garage àwọn náà fẹ́ jẹ́ èèyàn so ẹlòmíì á máa wọ ọ̀kadà á máa wa márúwá àwọn tó bá tún ṣe kí nínú wọn wọ́n á di tug kalẹ̀ so àwa wò ó pé instead of táwọn ọmọ yìí máa fi train tó yẹ kó di ọrọ̀ ajé kó di owó kó di nǹkan yìí tó fi rí báyìí káwa kúkú ìyẹn làwa fi wọ inú ètò iṣẹ́ ẹ̀ṣẹ̀ kíkàn àwa gbé so àwọn ọmọ yẹn tá bá ti sọ fún wọn irú ìjà tá fẹ́ ṣe nísìn oṣù mẹ́ta sásìkò yẹn àwọn tó fẹ́ jà níbẹ̀ wọ́n á ti máa train ò ní rí wọn ta so tó bá yẹ pé òun ló ń fa ìpátá ní àdúgbò kan fún oṣù mẹ́ta yẹn ṣe mọ̀ pé àdúgbò yẹn máa nísinmi so ẹni àwa fi wọnú iṣẹ́ yẹn so ìgbà táwa wò ó pọ̀ pé kí ni because ìjà Ìbàdàn ẹ mọ̀ àwọn tó mọ oríkì Ìbàdàn wọ́n fẹ́ràn ìjà àgbòrò mọ́ nìbàdàn ìjà owó ìjà ọlà ìjà iyì ni ó wà nìbàdàn nísìn ìyẹn ló bí ìjà Ìbàdàn ìyẹn ló bí ìjà Ìbàdàn. ẹ ṣeun àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn. ẹ má bínú àwọn ìpè kan ń wọlé sójú òpó àní tí lè gba ìpè ní ìsìn ẹ má tí máa pè mí ẹ ń ṣojú òpó lẹ̀tẹ́ máa pè ẹ má tí máa pè ní ìsìn ẹ jẹ́ ní tí ẹ kọ́kọ́ gbọ́ ká kọ́kọ́ tí ẹ kọ́kọ́ gbálàyé ìjà Ìbàdàn náà kó tó dípá ṣojú òpó kalẹ̀ bàbá ojú òní tì yín ẹ̀yin ti wá mú jà ní ìsìn yìí ẹ ti fi packaging sí ẹ ti fakọ sí ó ti wá di talákọ̀wé tó jẹ́ pé èèyàn lè de táì gan èèyàn lè de táì wá pákàtúndé yóò kàn yọ táì lọ́rùn ni yóò bá wọlé sórí ibi ẹ̀ṣẹ́ yóò mọ̀ fẹ̀ṣẹ́ kù pé àwọn ọmọ yìí tán ṣe ń kọ́ṣẹ́ yìí ẹ fẹ́ kó diṣẹ́ tó jẹ́ pé tán ṣe ń kọ́ àwọn náà tún máa rí ọ̀nà tí wọ́n máa gbà lò ó ṣé òfin kan wà tó di àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kí làwọn òfin tó sọ̀rọ̀ gbà yí ẹlẹ́ṣẹ̀ẹ́ kí làwọn nǹkan tẹ́lẹ́ṣẹ̀ẹ́ gbọ́dọ̀ ṣe kí làwọn nǹkan tí wọ́n gbọ́dọ̀ ṣe ìgbà wo náà gbọ́dọ̀ jà ìgbà wo náà gbọ́dọ̀ jà ibo náà ti gbọ́dọ̀ jà irú ìjà wo náà gbọ́dọ̀ jà. káàkiri gbogbo àgbáyé oríṣiríṣi òfin ló di ẹlẹ́ṣẹ̀ẹ́ ìbájẹ́ amateur ìbájẹ́ professional àwọn amateur wà tó jẹ́ pé àwọn yẹn máa wọṣọ wọn á jà àwọn professional nírú àwọn Anthony Joshua àtàwọn kiri so àwọn professional yẹn òfin tó dè wọ́n ní pé tó bá ti jẹ́ professional boxer yẹn o gbọ́dọ̀ jàǹtà ó depend lórí weight yẹn tó bá jẹ́ pé irú àwọn Anthony Joshua yẹn òfin dè wọ́n pé tí àwọn èèyàn tó fẹ́ attack wọn tí ò bá tó 10 bá Anthony Joshua ṣe tóbi yẹn wípé tí ò bá ti tó 10 tó dẹ̀ yẹ pé ó rí pé àwọn eléyìí wọ́n lè nà pa wọ́n fẹ́ ṣe àṣìṣe fóun nìkan ló lè jà so tó bá jẹ́ professional boxer o gbọ́dọ̀ jàǹtà a máa ti rí ní Mike Tyson àti àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ tó jẹ́ gbòǹgbà wọ́n ti dájọ́ fún wọn rí ní ipasẹ̀ wípé wọ́n lọ jà níta wọ́n ti sanction wọn rí tó jẹ́ pé wọ́n lọ jà níta so tó bá jẹ́ professional ẹlẹ́ṣẹ̀ ò gbọ́dọ̀ jà níta irú àwa ní ìsìn gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ tó wà ní under wa àwọn gan mọ̀ òfin àkọ́kọ́ ni pé a gbọ́dọ̀ rí ẹ kán wá sọ pé wọ́n ń fa ìjà ń bẹ̀ yẹn ìwọ ló wà ń bẹ̀ ò gbọ́dọ̀ jà níta except for self defence so category èyí tó kéré jù ni pé èèyàn mẹ́ta tó bá jẹ́ pé èèyàn mẹ́ta lọ́ ṣùgbọ́ ẹ tó dẹ̀ rí pé wọ́n fẹ́ pa ẹ́ ni àbí wọ́n fẹ́ ṣe àìdá fún ẹ nìkan ló lè gbọ́wọ́ so ẹ dẹ̀ mọ̀ tí ìsìn yìí tá ti bẹ̀rẹ̀ sí gbé iṣẹ́ ẹ̀ṣẹ̀ yìí tá ti ń gbé lárugẹ gbogbo àwọn ọmọ wa tó ń jà yẹn wọ́n ti ń ríra àwọn náà ti ń ríra àwọn bí èèyàn pàtàkì láwùjọ so àwọn gan ò ní fẹ́ ṣíwọ́ then àwọn tó ń wò wọ́n bí àwòkọ́ṣe àwọn nǹkan táwọn bá ṣe làwọn yẹn náà máa ṣe so ó ní multiple effect lórí society ju báwa gan ṣe lérò lọ àwọn nǹkan tó dẹ̀ ń fún wa ní so àkọ́kọ́ òfin pé ẹlẹ́ṣẹ̀ ò gbọ́dọ̀ jàǹtà. kò gbọ́dọ̀ jàǹtà bàbá ẹ má bínú pé mò ń ṣe kankan pé mo fẹ́ máa jọ́rọ̀ mọ́ yín lẹ́nu torí àkókò ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo fẹ́ ká ṣe lójú òpó ètò yìí wọ́n lọ́pọ̀lọpọ̀ èèyàn tó bá ti lọ ja ẹ̀ṣẹ́ pé tí èèyàn bá ti lè lọ yà sínú agbolé pé ó lọ ń ja ẹ̀ṣẹ́ pàápàá àwọn afẹ̀ṣẹ́kù bí òjò wípé
ẹ̀yin wọn yìí dá bí kórí wọn ó dàrú bí kọ́pọlọ ó yí bí kán máa ṣe gángan bí kí ṣóòótọ́ ni àbáyé sọ̀rọ̀ ni. àhesọ ọ̀rọ̀ wà ń bẹ̀ òótọ́ náà dẹ̀ wà ń bẹ̀ ṣé mọ̀ pé àwọn Yorùbá máa ń sọ pé ojú yìí gbà á lọ́la gbòó lọ́la gbà á gbòó gbà bí ò di bí ò fọ́ so àhesọ ọ̀rọ̀ wà ń bẹ̀ òótọ́ ọ̀rọ̀ dẹ̀ wà ń bẹ̀ one of the measure tí a kí ló ń pè tí a gbé kalẹ̀ ni pé pure medical kíní wà fún gbogbo abẹ̀ṣẹ́kù bí òjò nífà ní orí ríǹgì gan ẹ máa rí pé dókítà máa ń wà ń bẹ̀ ṣùgbọ́n ká wá sọ pé gbogbo ẹlẹ́ṣẹ̀ ni ojú wọn máa ń wò àmì ní orí wọn máa ń yí irọ́ o kò sí eré ìdárayá tí ò ní àléébù tiẹ̀ àwọn àìsàn kan náà dẹ̀ wà tó jẹ́ pé bó tiẹ̀ ṣeré ìdárayá kọ̀ọ̀kan kó máa jí kó máa sùn kó máa jí táìsàn bá máa bá ẹ abáyàn so kò ń ṣe pé totally èyí pé nítorí pé ó jẹ̀ṣẹ̀ lórí ẹ̀ ṣe ń yí àbíbá rárá ara àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n dẹ̀ ṣe tán jẹ́ kínní ẹ wo Pacquiao ní ilẹ̀ Philistine ó fẹ́ jẹ president ṣe wọ́n pé tó bá ní àrùn ọpọlọ wọn ò ní gbà kó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn so kò totally ṣùgbọ́n nínú gbogbo irọ́ òótọ́ díẹ̀ máa ń wà níbẹ̀ nínú gbogbo òótọ́ irọ́ díẹ̀ máa ń wà níbẹ̀ ṣùgbọ́n gẹ́gẹ́ bí abẹ̀ṣẹ́kù bí òjò a máa ń ṣe ìgbésẹ̀ láti ensure pé they are medically and psychologically stable. ó dà ẹ ṣeun ojú òní tìyín ìbàjẹ́ òní báyìí ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn ìtẹ́gbẹ́kalẹ̀ ẹ ní àwọn nǹkan kankan tó ń bọ̀ nípele ìpele bóyá nínú oṣù tí ń bọ̀ yìí ẹ bá tẹnu bọ̀ ẹ bá kọ́kọ́ bá ń ṣàyè kí làwọn nǹkan tó wà ńlẹ̀ gan bó làwọn èèyàn ṣe lè darapọ̀ àǹfààní wo ló wà ń bẹ̀ kí làwọn tí ń bọ̀ lọ́nà ẹ bá ń tẹnu bọ̀ yùn. ẹ ṣe olóòtú ìjà Ìbàdàn tó ń bọ̀ ní on the 23 ní October a fẹ́ ṣe ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Stadium ó jẹ́ ìkan pàtàkì lọ́dún yìí àti pé gbogbo àgbékalẹ̀ náà bẹ́yìn náà ṣe ń ráwọn àgbékalẹ̀ ẹ ti mọ̀ pé ó dàbí ẹni pé eléyìí atátó iyọ̀dùn. gbọ́n ti dà sínú rẹ̀. a gbọ́dọ̀ máa ṣe a lè fi gbogbo nǹkan lé ọwọ́ ìjọba nìkan lọ́wọ́ ìjọba ní ọ̀pọ̀lọpọ̀ ibi tán nídìí láti ṣe so àwa náà a gbọ́dọ̀ máa gbìyànjú ní àyè ara wa ká mọ̀ pé ok ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ èmi ẹnjìníà ni mí network engineer ni mí nígbà tí mo wá dé àkọ́kọ́ mo wá wò pé kí ọ̀nà owó lèmi náà fi lè dá sí ètò agbègbè mi ni mo wá pe àwọn ọ̀rẹ́ mi jọ làwa lọ dá Dcolossus boxing promotion lẹ̀ a dẹ̀ ń to ìgbésẹ̀ yẹn so ní October ni the first professional fight a fẹ́ ṣe tẹ bá àwọn ẹlẹ́ṣẹ̀ ń bọ̀ láti Èkó àwọn ẹlẹ́ṣẹ̀ ń bọ̀ láti Èkìtì ẹlẹ́ṣẹ̀ ń bọ̀ láti Ògùn àwọn ẹlẹ́ṣẹ̀ dẹ̀ wà nìbàdàn náà àwọn kan ń bọ̀ láti Anambra nítorí pé ó jẹ́ àkọjá ewé wa ni if not a máa kó ẹlẹ́ṣẹ̀ láti all over Africa wá subsequent one ó máa wà bẹ́ẹ̀ nǹkan tó wá dùn nínú kínní ni pé àwọn èèyàn fẹ́ràn ẹ̀ṣẹ̀ gan pàtàkì jùlọ nílẹ̀ Ìbàdàn yìí àwọn èèyàn fẹ́ràn ẹ̀ṣẹ̀ gan and ọ̀nà yìí ni àwọn tó ń tajà àwọn tó ń rajà àwọn tó ń ní iléeṣẹ́ tí wọ́n lè fi dá sí because we are looking à ń wo 3,000 mo fẹ́ ẹgbẹ̀rún mẹ́ta àbí ẹgbẹ̀rún mẹ́ta èèyàn minimum of 3,000 minimum of 3,000 èèyàn ló máa wà ní attendance kò mọ online o kò mọ social media àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ so ọ̀nà kan ṣó tá a lè sọ ni pé káwọn èèyàn kan bá wa dá sí kò ṣeé dá ṣe tá a bá wo ilẹ̀ Amẹ́ríkà àti UK big business ni iṣẹ́ ẹ̀ṣẹ́ kíkàn big business ẹ wo. orílẹ̀-èdè tí mo wà yìí gan lórílẹ̀-èdè South Africa iṣẹ́ ńlá ni àwọn tí ń jẹ̀ṣẹ́. so ètò ọrọ̀ ajé ńlá dẹ̀ ni ẹ jẹ́ ká fi ṣe bí àpẹẹrẹ tí a bá ní pé ká ṣe iṣẹ́ ẹ̀ṣẹ́ ní ìletò kan nísìn gbogbo hòtẹ́ẹ̀lì àdúgbò yẹn àwọn èèyàn á gbà nǹkan wọn á fẹ́ ṣe irú ti London yìí tán
ṣe ní last week nísìn imagine income internal kíní tó máa wọlé nígbà àwọn èèyàn travel wọ́n wá revenue income tó wọlé sápò ìjọba wọn. internal revenue tó máa wọlé tàbá mú ní òkúnkúndùn and it's also individual sport ni o lè mú ọmọ kan tó tẹ bá pè mí mo lè fún yín lọ́mọ kan tí mo mọ̀ pé ó serious ó mọ̀ ẹ̀ṣẹ̀ jà tẹ́ ẹ máa sponsor kí lẹ máa sponsor ẹ ra kíìtì fún ṣe kíní owó tẹ́lòmíì fi ń bọ́ ajá ó pọ̀ ju owó tó máa fi sponsor ẹlẹ́ṣẹ̀ lọ tó bá dẹ̀ sponsor ẹ̀ láàrin ojú méjì mẹ́ta tọ́mọ ẹ bá ibikíbi tó bá ti ń jà á máa gbórúkọ ẹ ga wá ní ẹni báyìí ló ń sponsor ẹ̀ wọ́n lè ní ẹ jẹ́ ká fi ṣe pàlẹ́gẹ̀ yá Dáre Olúsan ló ń sponsor ọmọ Dáre Olúsan ni ọmọ á dẹ̀ máa jà káàkiri gbogbo àgbáyé so ọ̀nà tí a lè fi gbé lárugẹ ó pọ̀ gan tó dẹ̀ jẹ́ pé à ń dá sí ètò Olúwa ni ẹ̀yin náà wò fún gẹ́gẹ́ bí àpẹẹrẹ kidnapping kìíní kan gbogbo ẹ̀ self defence ó ti ná ọmọ mi méjì ọmọ ẹlẹ́ṣẹ̀ méjì tán ti kidnap tó ti gba rẹ̀ lẹ̀ because ọmọ bí tán ti máa gbá ẹ tó máa kì wọ́n dẹ̀ mọ bí tán ti máa gbá ẹ tó máa nà so for self defence gan ó tún dáa so ní gbogbo ọ̀nà ló jẹ́ ká fi gbárùkù ti ẹ̀ṣẹ̀ ẹ jẹ́ tún fún yín lápẹẹrẹ mi tí ẹ bá jẹ́ pé football ẹ fẹ́ ṣe tẹ bá fẹ́ ní team of a team at least 23 máa ní ẹ máa ní 11 players àti another so 23 but tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ kan coach ẹ̀ àti bóyá doctor ó jẹ́ mẹ́ta so owó tẹ máa ná lórí team tẹ máa lò kẹ tó rọmọ méjì ọ mẹ́ta ta ẹlẹ́ṣẹ̀ kan àbẹ ẹlẹ́ṣẹ̀ méjì á fún ẹ lọ́dún so gbogbo eléyìí ló ṣe tabadẹ mú bí iṣẹ́ ẹ̀ṣẹ̀ jíjà ó sì lówó lórí gan kọ́lọ́n kó ṣàánú wa ni so mo ń fi àsìkò yìí pé gbogbo àwọn èèyàn ó dá bá ṣe ẹjẹ́ tún fún yín lápẹẹrẹ kan àwọn èèyàn máa ń dá sí tó máa ní èèyàn kan sì kí ó fẹ́ kú ẹ̀fún lówó tó bá yẹ pé kinní kan ó dá nǹkan tó dáa ni ṣùgbọ́n àwọn ọmọ tó ń jẹ̀ṣẹ̀ yìí lè rán ọmọ olówó ní tó ń jẹ̀ṣẹ̀ o ọmọ olówó kì í jẹ̀ṣẹ̀ o mi ò sí ọmọ bọ́tẹ̀ jẹ̀ṣẹ̀ ọmọ pákí ní jẹ̀ṣẹ̀. so nígbà tá a ṣe ìwádìí. ṣùgbọ́n láwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà ẹ bá bínú pé òkè orílẹ̀-èdè Nàìjíríà ló gòkè àgbà o ṣùgbọ́n láwọn orílẹ̀-èdè tó jẹ́ pé iṣẹ́ ẹ̀ṣẹ̀ ti diṣẹ́ ọmọ olówó ń jẹ̀ṣẹ̀. bẹ́ẹ̀ni ló ń jẹ̀ṣẹ̀ ṣùgbọ́n ní orílẹ̀-èdè wa. ọmọ pákí. nígbà tá a ṣe ìwádìí mo ti máa ń bá wọn sọ̀rọ̀ mo máa ń bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀ èyí tó máa sọ fún mi pé ìyá òun ti kú bàbá òun ti kú ọ̀dọ̀ ìyá àgbà ló wà èyí tó máa sọ pé bàbá òun fẹ́yàwó mẹ́ta àwọn ọmọ kinní kan tó wọ́n tiẹ̀ mọ kinní lòun ṣe ń ṣẹ̀ṣẹ̀ èmi ẹ mọ̀ èyí tó máa sọ pé wọ́n ń bó òun skul wọ́n ń lò òun ò dẹ̀ lólùgbèjà ó ti yé yín so wọ́n ní sítórì tó rí bákan tó jẹ́ pé ìgbà tó yẹ kó gbé ẹdẹ́ẹ̀dì ẹ̀ṣẹ̀ mọ́ because tí máa ti gbọ́ sórí yẹn mi ò lè sùn so a gbọ́dọ̀ take deliberate effort láti help àwọn boxer yìí because wọ́n lè jà wọ́n mọ bí tán ti máa gbà àwọn gan dangerous tá a bá take care wọ́n dangerous to the society. ẹ má bínú ẹ jẹ́ sáré béèrè kan láàrin wọn láwọn ọmọ tí ń jẹ̀ṣẹ̀ pé kò sí mọ́ ìfẹ́ jẹ̀ṣẹ̀ pé ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ pé kò sí bí kán má mu gbó bí kán má mu cocaine kí kán má mu ohun ìjẹ olóró ṣóòtọ́ ni. irọ́ ńlá ni tó bá ti jẹ́ professional. ipò èèyàn lè máa jẹ̀ṣẹ̀ lójú lásán láì mú nǹkan kan. tó bá ti jẹ́ professional ẹlẹ́ṣẹ̀ tó bá jẹ́ ẹlẹ́ṣẹ̀ ni ẹ tó dẹ́ jẹ́ professional tó bá mu sìgá ó máa fẹ́ tiẹ̀ tó bá gbá ẹlẹ́ṣẹ̀ láyà ó máa weak àwọn lọ́wọ́ discipline jù tó bá ku bí irú Anthony Joshua mo lè sọ fún yín tọkàn mi ò sí káàmpù ẹ mi ò mọ bó ṣe train bọ̀ mo lè sọ fún yín tọkàntọkàn pé oṣù mẹ́ta kò ní bóbìnrin sùn kò ní mu ọtí kò ní jẹ ọ ní dáyẹ̀tì so nítorí pé àmú wọn àfi wọn sí professional tó yẹ kán wà lọ́n ṣe máa ń lọ mutí lọ́n máa wá ń ṣìwàwù ṣùgbọ́n tá bá ṣe bẹ̀rẹ̀ nísìn tá à ń bẹ̀rẹ̀ sí mú wọn tá à ń gbé wọn wọ́n máa stop ọtí kò ní jà nígboro kò ní mu oògùn olóró àbí kíní
ìgbà tá ọwọ́ tí ó dilẹ̀ ní irú rẹ̀ oògùn olóró àti gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn ló sọ. A professional boxer, mo ní ọmọ kan tó já world title, mo mọ̀, oṣù 6 ni ó fi bọ́ obìnrin sùn, bẹ́ẹ̀ pé lọ pátì kò ní mú mọ́ọ̀tì gan. So yé yín, so nígbà tá àkàrà másìkì wọn ló ń dìdàkú. lọ́jà ń dàdàkudà táwọn tí àwọn tó dàdàkudà ń dà gbà wọn. Ojú Ọlọ́run tó. Ó dà bàbá. Ẹ má bínú pé mò ń ṣe kankan torí owó la wá pa wọlé lónìí, kò sí àbíjì tá a wá ṣe lónìí, owó la wá pa wọlé. Àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ nípa ìjà Ìbàdàn, àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ nípa rẹ̀. Ìjà Ìbàdàn gbọ́dọ̀ já wáyà. Èèyàn 3000 ẹlẹ́ǹfẹ́ ní ọjọ́ òun pé kán wá sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Stadium ní Liberty. Ní àwọn àbẹ̀ lọ́jọ́ yẹn. Ní àwọn èèyàn tó léwu àwọn àbẹ̀ lọ́jọ́. Ẹ̀yin ará Ìbàdàn, ẹ̀yin ará Ifẹ̀, ẹ̀yin ará Òṣogbo, ẹ̀yin ará Èkó, ẹ̀yin ará Abẹ́òkúta, ẹ̀yin ará Nàìjíríà, ẹ̀yin ará gbogbo bí ó bá wù ẹ́ wà lábẹ́ ọ̀run. Náà ló délẹ̀ yìí, ìjà Ìbàdàn. Thank you very much, everyone, joining us. I just want to appreciate your time on this broadcast this hour. It's happening raw right here on the African Portal. This is the African Portal Radio TV International coming to you live from Pretoria here in South Africa. We have one of our very own in the studio with me. Oshinmi Ezekiel is with us. He's one of the great boxers that he knows more about boxing. When we are talking about the boxing, when we are talking about what is important of it and why do you need to become a boxer? Because you need a self-defense, most especially because of our community is no longer safe. So you need a self-defense. You need to have the preliminary knowledge. Those are the things that we learn when we are in school. We do a military pre-military training, whereby you know where to touch, you know where to punch, you know where you touch people that no matter what is going down. And those are the things that I think is kind of very important in the situation. Not that we are trying to build an environment or a community or a society whereby people do fight, but we want to build an environment where people can actually protect themselves, self-defense. And if you are interested, you are in Ibadan, you are in Lagos, you are interested in that, kindly contact Oshinmi Ezekiel. Is one of the great people that can train, they can show you, and they can also migrate you to that system that you will not have any problem. We are having a beautiful conversation with him on the African Portal this hour, and he's talking about the program coming up on the 23rd of next month. By the grace of God, it's going to happen in the city of Ibadan. Ibadan city is known to be one of the great city of the warriors, and we have the great warriors when we are talking about the Ogumolas and the rest of them, that they were one of the great warriors then in those days, and we are bringing that back to the reality of time. We want to migrate the boys on the street that they were also a boxer, but they already end up in the street because there is no support for them. This is the time for us to help them, migrate them into the reality, train them to become a professional so that they will be able to useful for themselves. And it says something that is very, very funny, that boxing is one of the sports that is more physical and is more real, that most of the thing in the boxing is real. Truly they hit themselves, truly the blood is coming out, truly they get tired, truly they cried. So those are the things attached to it. If you watch the fight that happened over the weekend, it's one of the funny things that people think is funny, but it's real, it's a reality. Even though our son lose Tony Joshua Balogun, but notwithstanding, it can be of any side, because it's like a flipping coins. So it's either you win or you lose. So, and we are introducing this to you today, that be part of it. This is KATA, where we promote business, where we promote people, where we promote ideology. And KATA is buy and selling for the businessmen and businesswomen. And by the grace of God, we have a lot of things coming up on this program this hour. We'll be celebrating people celebrating their birthday. And the lady that is in charge of this program today is her birthday, IYAAFIN Ojeyomi. And we want to celebrate her in style as well on this program before we call it a day. The main sponsor of this program is Labos, and you know Labos is the only place where you want to send anything across the globe. Labos is the only place we can recommend to you. Please
call our boss today. They are in Lagos. They are also in South Africa, in Victoria. We'll tell you more about them as well. We are having a very beautiful time here in the studio talking about the boxing as a career. Sir, let's quickly look at some aspect of the boxing as a career. Is this something that somebody can embark on for a lifetime, or is it like a part-time thing? Thank you very much. There's no part-time, but it has a time frame. It has a time frame. It has to do with your age. Age tells a lot. The more you grow older, the better it is to quit boxing. So it has a time frame. Usually, it's good to start young as possible, so that your body can adapt to it. But once you are getting to 40, you should retire. You should retire. Just like Manny Pacquiao is 42. He fought at the age of 42, the last fight. And doctors will advise you to retire at that age, because the more you get older, the more it is difficult for your body system to heal. So in case of internal injury, so that's why we have a time frame. So it's always advisable that at the age of 40, you should quit boxing. And even if you refuse to quit, that age will tell. We can see it from Klitschko, Samuel Peter. We can see it from Bashali at home here. So age tells a lot about it. But once you are doing it, you cannot combine any other thing with boxing. Because, okay, for instance, you train morning and evening. And for every one of us that are conversant with exercise, after exercise, you want to rest your body. So let's say, for instance, you have a professional fight, say in the next 3 months, you are training morning and evening, maybe in the middle of it, you're going for press interview, you're going for endorsement, so once you're doing boxing, it has to be whole. You have to do it full time. But while you're doing it full time, then you plan for your retirement. You plan for retirement. So that's what is advisable. One of the problems we have here in Africa and in Nigeria is it's difficult for people to do it full time, because so people combine work with boxing, and that's why it's difficult for us to see true champion from Nigeria, to the world. You see Nigerians in abroad doing fine in boxing and combat sport, the likes of Israel, the likes of Kamor, and all that. There are many. Because they are in abroad, it was easy for them. But Tobati Jiwasile, to Kotoronu, Garitiwon, Ekpo ma Shekini, Koto Sawo no. Koto ra petrol si generator. Kolon Shanuani. So, but if you want to do it, you have to do it a full-time thing. Wow. I just want to say this in English because sorry that I have to use this. I'm not too comfortable of promoting the the other language, which is not African language, but sometimes it's only the medium of communication for us to understand ourselves, and for the privilege of those that doesn't understand Yoruba, for them to have an idea of what we are talking about. Is it possible for someone that actually embark on being a boxer to also decide that, okay, I want to go for wrestling? Is it possible to convert to be a wrestler? Yes. Or yes. There is this fundamental training for combat sport. So endurance, consistency, and even you can switch. We have seen a kickboxer who became McGregor. McGregor fought Mayweather, and McGregor is fighting kickboxing. So you can switch. It depends. It depends on your confidence. If you know you can do it, it's just little training. Okay, recently we have Clarence Sheed, that lady who is now fighting in UFC. So you can switch. They are just, if you have the fundamental training, you are good to go. So like what make you have interest in this, and how do you come across it? Oh, thank you. That's a very insightful question for me.
I came out when I was growing up in the street of Lagos, Yanopaja precisely. I used to see people running and doing, shadow boxing. They would just be boxing the hair. You understand? And they will run miles. So, and for like every other Lagos boy, you want to learn 1, 2 at least. So I know 1, 2. In my house too, I used to pack sand inside sack and hang it, just to train myself. But I never thought of becoming a boxing promoter or venturing into boxing. It was just for me to escape, and I've actually used it on 2 or 3 occasions. But after then, I just got to a point in my life that I started feeling like I need to give back to the society, and prayerfully I went into that. It's a long story, but at the end of the day, I was invited to a trial. They call it boxing trial here in Ibadan, and I saw over 500 boxers, both male, female, young and old and all that, and they've been there for 2-3 days. In fact, I couldn't enter because of the odor that was coming in. So I inquired from people, and they said they just want to pick 9 out of 500. They want to pick 9 that will represent the state. So when I was going back home, I was so worried that, okay, what is the fate of the rest? Even the 9 they will pick, what will happen? So I wasn't myself again. Honestly, I will not lie to you. I'm part of those set of guys that want to run from Nigeria, because everything is you can't just predict it. So, and I'm looking for a better future for my kids, if not for me, But when I got into that and I saw this set of people, I just felt there's a need for me to do something. And that was how I delved into boxing. And while I was doing that, I was trying to okay, what do we do? How do I really come in? Because I'm not known in the area of sport. Nobody knows me and all that. So I had to do a thorough research. The way I'm talking now, it will be hard for people to say it's not up to 10 years in boxing. I'm not, but I did all the research. I took it as a course. For like 3 months, I was doing all my research. Okay, what makes a boxer and all that. So after then we now went. I called some friends, and I let them understand that this will be an investment. And it's an investment, not business entirely. It's humanity. I want to see joy. I want to see these guys' hopelessness turning to hope. And that was how it started. We got our professional license in Nigeria, and we started it at a very small angle. We did exhibition, amateur, and all that. And to the glory of God, there's a boxer. We can check it online. Dcolossus. Dcolossus is a Nigerian champion. He represented Nigeria in Olympics, in Afro-Asian Games, in Koja, All African Games. He won gold. And he went to Germany as a professional boxer. He was number 4 in the world. After Klitschko brothers, there's a black, then it turns to Dcolossus. And he came back home to come and establish a boxing academy. That's where he got his Waterloo, and everything went down. He couldn't cope. He got another contract to be a trainer in Dubai. This guy stepped into Dubai airport from Nigeria, and he fainted. He went on coma for 3.5 months. So he was transported back after this thing. He was brought back to Nigeria, and that was how he attempted suicide twice, but he didn't die. Oshinmi. So he now said he had to go to where he's relatively unknown. So he came to Ibadan. It was while I was going from gym to gym, I saw him, and I was perplexed. When I was talking to him, he was crying. But to the glory of God today, he's now back on his feet. He will be fighting in Ibadan. He got fighting in Germany in April, but COVID-19 could not make him go. He got another fight in US last month, but US are not processing visa from Nigeria until January next year. So we said, okay, let's just do something for him so that he keep fit. Because with 2 or 3 fights,
either in Africa or outside, he will be able to settle down in his own home and establish a small gym and do what he likes to do. So that testimony alone gives us joy. We didn't do it because we wanted to make money, but we just, you know. So for me, I'm enjoying what I'm doing. Look at, So this is more of your passion. It's more of something that you have a passion for. But is it a profitable? Is it a profitable business? Is there anything that you can say? Is it a profitable business? It's very, very, very profitable. It is very, very profitable. It's the easiest money to make. Let me give you an instance. Before we give an instance, because this is very important, I'm having a lot of people joining us now, and this is KATA. We want to sell this product to a lot of people seeing it from far that doesn't know that it's a profitable business. So I want you, as you are giving us the instance, I want you to break it down for the people looking at this from far, also become closer to see that they can also invest in it. Quickly do that. We have few minutes to run out of this program. Okay, thank you. It's a profitable business in the sense that there is a fundamental rule of white against black. White against black, any day, anytime. Thank God we are preaching racism. So if you have a boxer, a black boxer, is sellable anywhere in the world, especially in Europe. So now, investing in a boxer is more or less a token compared to, okay, let me for instance, the last fight that this boxer I was talking about got in US was $20,000, and everything that we have spent on him so far is not up to, converted to dollar, is not more than $3,000, and now he's getting a fight of $20,000, which is ridiculous for his category. So if you can nurture a boxer for 2 years, you're going to make your money back. You're going to make your money back. And that is just the simple arithmetic. We are not yet talking about endorsement. We are not yet talking about branding. We are not yet talking about, you know, so many marketing aspect of it. So I can encourage even the dumbest person to invest in boxing. Invest in boxing. And your boxers, at the end of the day, will project your name. So it's a cheap publicity. The cheapest way of getting publicity is to sponsor a boxer. Wow. Let me make this. Let me just make this. It's funny, but let's talk about it. Can you personally allow your own child to go? I mean, to become a boxer? Yes, because I have come to realize that you don't choose for a child. So, but the only difference will be that he's not going to start on the grassroots like every other boxer. If my son says he wants to be a boxer, I'll be very, very happy. You know why? I have all it takes to make him world champion. I have all it takes to make him succeed. You understand? So it's a very, very. I will be so happy. But that guy. What age can someone start to become a boxer? What age? As early as possible. As 4, as 5, at 3, as early as possible. The earlier, the better. The earlier, the better. The earlier, the better. Yeah, it's just like exercise. It's just like exercise. So, but it's good to start as early as possible. And Ijabado will start when, it will end when, and what are the things that you are expecting people to, I mean, coming to have at the back of your mind, I mean, regarding Ijabado? Yeah, we usually have many boxing in Nigeria, but we are trying to bring standard. We are trying to bring standard. So it's a standard show, all ramification of it. In fact, the entrance, you cannot afford to miss it. The entrance of each boxer. That's why we've been doing documentary for every boxer that will be on the Ibadan card. Tell your story, let people get to know you. You know, this is my life. This is what I want to stand for. So it's going to be a 2-day. There's weigh-in on Friday, and on Saturday, the show proper. And we usually have variety to it. It's not just go there and fight. We usually have music and, you know,
just had so many things that bring the culture of Ibadan to the limelight, to this modern day boxing. Everyone listening to us, as we are celebrating the Heritage Month in South Africa, we put this great man on the spotlight as we are celebrating heritage. This is part of the heritage as well. But let's understand something, that this is a tradition that we have. It has been in history from the past. In some city in Africa, we used to have some people that used to like fighting as a game, as one of the things that even the king will sit down and be watching the game. And all those things, we need to bring it back because it's part of our culture. It's part of who we are. And that is what the African Porter stood for, to promote African culture, to reintroduce African ideology back to the coming generation and the current generation. Thank you very much, everyone joining us. As you are watching it, please share it, comment. That is very, very, very important. Thank you very much. Ẹ̀yin tí ń bẹ́lẹ̀ Yorùbá, ẹ tí ń bínú. Ẹ ní bínú ni o, káròdì mọ̀ṣọ́, káròṣọ́mọ́dì, kídìí kọ́mọ́ ti gbọ́fọ́ náà ní ojú òní tìyín ìbàjẹ́ òní fa. Yóò rí ètò bàbá ètò lẹ́ ń wọlé sí ilé agodo kan ṣoṣo tó lágàrà káàkiri ogun mẹ́rẹ̀ẹ̀rin ìbánilẹ̀ ẹlẹ́rù àmì títí lórí òkè Waterproof nílùú Victoria. Ibẹ̀ la wà yìí, ibẹ̀ la ti ń dá kẹ̀kẹ́ lúkẹ́, tá ti ń dápọ̀, tá ti ń mí pọ̀. Ẹ dúró náà, à ń bọ̀ àti ìdè, ẹjá sáré lọ sẹ́tọ́mì, ẹjẹ́ lọ sápàlà ìpolówó ọjà. Sáré polówó ọjà, ẹ mọ̀ pé ìpolówó ọjà òun náà ni àgúnmu òwò. Tí báàsì ò bá sè, kò sí nǹkan tí bá àlá fẹ́ ńlá. Ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́ ẹ̀yin oníjọ, ẹ máa bọ̀ lójú òpó ètò ẹ wá polówó ọjà yín. Iléeṣẹ́ tá a gbé wá sójú òpó ètò lónìí náà ni iléeṣẹ́ tí a mọ̀, tá a sì mọ̀ dájú, tí wọ́n ní ètò kan tó ń bọ̀ lọ́nà tó jẹ́ pé yóò ṣe ìlú lóore, yóò sì ṣe àwọn ará ìlú lóore. Ní gbogbo ìlú, ní gbogbo ilẹ̀, níbi tẹ́ ti ń gbọ́ wa pátápátá, láti kí yín o pé ẹ ṣeun wípé tí ẹ ń wò wá, ẹ ti ń gbọ́ wa. Ojú ọmọ ní tìyìn, tí ò bá kúkú sẹ́yìn kò sáwa, tí bá àṣẹ tí yóò bá ṣe kò tí bá làwa fẹ́ lá. Ẹ má bọ̀ lọ́dọ̀ wa, ẹ gbọ́jà yín wá kẹwàá polówó rẹ̀ ní ọ̀dọ̀ wa. Mo sọ lẹ́ẹ̀kan pé iléeṣẹ́ kan ṣoṣo tá a lè fògbọ́n ẹ̀gbárí fún yín náà ni Labos. Labos ni iléeṣẹ́ kan ṣoṣo tí a lè fògbọ́n ẹ̀gbárí. Ẹ fẹ́ gbẹ́rù, ẹ fẹ́ fẹ́rù ránṣẹ́ ká gbogbo àgbà ńlá ayé. Ẹ pè Labos lónìí, ẹ ní kábàámọ̀ pé ẹ pè wọ́n. Iṣẹ́ wọn yáfáfá, wọn sì fi owó wọn ò gara. Wọ́n fi iṣẹ́ wọn fi rọ àwọn èèyàn lọ́rùn. Ẹ pè Labos lónìí, ẹ sì ní kábàámọ̀ pé wọ́n. Ẹ já lọ sínú abala ìpolówó ọjà, ká sáré polówó ọjà kan tàbí méjì kó tó di pé a mọ̀ ṣe ó dàbọ̀ òpó ètò yìí. Ẹ sì rántí pé ọjọ́ òbí náà ń bẹ lójú òpó ètò yìí lónìí náà, tí a tún kí ọjọ́ òbí ọlọ́jọ́ òbí bíi méjì bíi mẹ́ta ń bẹ lójú òpó tí a kí wọn. Ṣùgbọ́n síwájú ìgbà ká tó kí wọn, ẹ jẹ́ ń gbọ́ látọ̀dọ̀ Labos, kí Labos kan sọ nǹkan tí wọ́n ní fún wa lójú òpó ètò yìí ká tó máa fi yún dàgbére kúrò lórí àtàgbé ètò. Bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ máa bá ń ṣíà ètò yìí. Bẹ́ẹ̀ ṣe ń ṣíà ẹ̀hún, òyìn ní fún wa ní ìwúrí láti máa ṣètò yìí lọ. Bẹ́ẹ̀ ṣe ń kọ́mẹ̀ntì, èyí ń fún wa ní ìwúrí. Ẹ gbọ́ látọ̀dọ̀ Labos, ká gbọ́ kọ́tà ní fún wa. Solution, ilé-iṣẹ́ kan ṣoṣo tí wọ́n ti ń bá ní gbèrú káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Bóyá fẹ́ gbèrú láti àwọn àyíká káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, bóyá gbèrú ránṣẹ́ káwọn fẹ́ kú yóò wọ wọ́n jà. Láàpọ̀ ni ẹ máa bọ̀, ibẹ̀ nìkan lẹ́tí lè fẹ́ ránṣẹ́ kẹ́rù yóò ní bọ́wọ́ ìgbà bẹ́ẹ̀. Òun nìkan làwọn afọwọ́ ìṣọ̀yà, ilé-iṣẹ́ kan ṣoṣo tó léwájú àwọn ẹlẹgbẹ́. Wọ́n wà ní Sunnyside, 518 to run back to West Street, Pretoria, South Africa, and everybody Troy, +278 425 4494 Tabi 0735 805333. Labos Freight Services Solution, aṣíwájú láàrin àwọn ẹlẹgbẹ́, best among others. Powered by the African Porter Radio TV. Powered by the African Porter Radio TV. Ẹ rántí pé iléeṣẹ́ Labos wọ́n ní ẹ̀ka lórílẹ̀‐èdè Nàìjíríà nílùú Èkó ní 30 Adékúnlé Akala Street, Ọ̀fàtà Ìràwọ̀ Àjàó Estate, International Airport Junction, Nigeria. Ẹ lè pọ̀ sójú òpó yìí Ọlábọ̀dé@bolladlogistics.co.za àbí kí ẹ lọ sójú òpó ayélujára wọn www.bolladlogistics.co.za àbí kẹ́ pé ọ̀gá àgbà iléeṣẹ́ náà Ayégbùsì Ọlábọ̀dé lórí +27123410601 tàbí +27735805333 tàbí +23481344871
38. ẹ pè wọ́n ẹ sì ní kábàámọ̀ pé ẹ pè wọ́n. àwọn iléeṣẹ́ kan ṣùtọ́ àlè fògùn ẹ̀gbárí fún yín. ẹ bá lọ gbẹ́rù yín láwọn tí ó lọ gbẹ́rù yín tí wọ́n lọ dànù òkun ẹ̀yin lẹ mọ̀ o. àwa ti ké gbàjarè àti sọ fún yín pé kò sí iléeṣẹ́ méjì ẹyẹ bíi àdàbà wá ṣiṣẹ́ ńlá nínú igbó kò sí bíi ọ̀kín lọ́ba gbogbo ẹyẹ òun náà ni labos náà ni ọba gbogbo wọn. kí tó máa fi bàbá yìí lẹ̀ kó lójú òpó ètò pé ká mọ kó lójú òpó ẹ jẹ́ gbá wọn tí ń ṣọjọ́ òbí lónìí káràkátà ètò bàbá ètò ká gbá wọn tí ń ṣọjọ́ òbí lónìí ká gbọ́n wọlé sójú òpó ètò yìí ká bá wọn yọ̀ ká bá wọn jó ká sì ṣàdúrà fún wọn tá a bá ní wọn gbé wọlé káràkátà ń lọ lójú òpó ètò yìí tá a sì ń dábòlẹ̀ àwọn ọlọ́jọ́ òbí àwọn náà la gbé wọlé sójú òpó ètò ẹ jẹ́ sáré yẹnu abala ọjọ́ òbí ká kí àwọn ọlọ́jọ́ òbí tí wọ́n ń ṣe ọjọ́ òbí lónìí pé báyọ̀ ṣọdún ọdún yìí wọ́n ṣọdún ọdún mi sí. Ìyáàfin Ọ̀jẹ́yọmí ẹ ń bẹ lójú òpó ètò yìí ẹ̀yin náà ni ẹgbẹ́ ètò yìí ẹ jẹ́ ọ̀kan lára àwọn gbòógì ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè South Africa tẹ́ ẹ sì gbàgbọ́ nínú ìgbélárugẹ èdè àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá nínú ìgbékalẹ̀ ọpọlọ yín la fi gbé káràkátà kalẹ̀. ẹ bá ń káwọn èèyàn wa ti ń gbọ́ yín lé Ìyáàfin Ọ̀jẹ́yọmí rè ọlọ́jọ́ òbí òní. Ẹ kálẹ́ gbogbo iṣẹ́ tó ń gbọ́ mi dé tilé tó kó orúkọ mi ò tí ì yí padà èmi náà ni ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín àbúrò yín mo kí gbogbo yín pé ẹ ṣeun lónìí o ẹ kú àyẹ́sí mi lágbára Ọlọ́run a máa rí ìbẹ̀rẹ̀ bára wa ṣe lágbára Ọlọ́run káràkátà kò ní bàjẹ́ African Porters láṣẹ tìdùmarè iléeṣẹ́ yìí kò ní wó lulẹ̀ lójú ẹ̀mí wa òkè báyìí ni African Porters a máa lọ gan ni mo dúpẹ́ o. ẹ ṣeun. ní oore ìyẹmí oyè Ọlọ́run pàápàá kódà ojú ò ní tì wá. èmi gan ó wò pé kí ló ṣẹlẹ̀ tó tó báyìí látàárọ̀. ṣé kí ló dé kí la gbé kí la jù sójú pàṣọjọ́ òbí lọ ni ẹ mọ̀mọ́. Ìyáàfin Ọ̀jẹ́yọmí látòrí the African Porter mò ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí mo sì jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe ṣọdún ọdún yìí ẹ ṣe ọdún ọdún ìsìn àṣọdún mọ́dún ní ṣàwọ̀ àṣọdún mọ́dún àṣọrò òmòrò ní ṣàwọ̀ àṣọrò òmòrò kókókó báyìí lárọ̀ tá a lè lágbára Èdùmàrè ẹ pẹ́ bí wọ́n pẹ́ ṣe ń pẹ́ ẹ fi èrìgì jobi lágbára Èdùmàrè òkè ọ̀là tẹ̀gùn yẹ̀ ní jábọ̀ àtijẹ́ àtimú kò ní bọ́ síbi tó nira lágbára Èdùmàrè abayíyọ̀ abayíjó the African Porter sì kọrin fún yín pé happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Abayíyọ̀ abayíjó kẹpẹ́ bí mo pẹ́ ṣe ń pẹ́ àwọlé yín kò lè sí lágbára Èdùmàrè ọkọ̀ ò ní kú mọ́ yín lórí o kú lọ́wọ́ yín ẹ ní dàrúkà lágbára Èdùmàrè ojú ò ní tì yín káràkátà lètò ètò bàbá ètò ní ẹ rántí wípé ètò yín ètò wa náà ní gbogbo ẹ̀yin káràkátà fans club ẹ máa bá ṣíà ètò yìí ó ti fẹ́ rẹ̀ yín kò lè rẹ̀ yín kàkà kó rẹ̀ yín wí ọlọ́fẹ́ lẹ́mù tẹ́ fi gbéra kò ní bàjẹ́ fún wa lágbára Èdùmàrè. àwọn Golden Sisters International náà ní kí n máa kí yín wọ́n ní kí n máa ṣe yín ní pẹ̀lẹ́ pé ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí òní ẹ ní dààmú o. èmi náà mú ọkọ ṣe bẹ̀bẹ̀ ọṣẹ ọgọ ni àjọṣepọ̀ wa ò ní bàjẹ́ láṣẹ tẹ̀dùmarè láti ọ̀dọ̀ olórí wa wá the president láti UK mú kí wọ́n ṣe gan ni lágbára Ọlọ́run wọ́n ti ń kó wa jẹ̀pẹ́ kọ́kọ́ náà wọn ò ní yọ̀ sọnù lágbára Ọlọ́run lọ́wọ́. àmì àṣẹ Èdùmàrè àmì àṣẹ Èdùmàrè. kí n tó jẹ́ kẹ́ ẹ máa lọ kó lójú òpó ètò yìí kí ni nǹkan tí ọjọ́ òní gan kí ló túmọ̀ sí fẹ́yìn fúnra yín. àbá ní ó jẹ́ ọjọ́ kan tó jẹ́ ọjọ́ ìṣẹ́gun ńlá fún mi lénìí. èmi bẹ́ẹ̀ ni torí ọjọ́ tó tiẹ̀ bọ́ sí yìí ọjọ́ tíìbù tó bọ́ sí gọ̀gọ̀gọ̀gọ̀ náà mi gọ̀gọ̀ àtọ̀sí pé jẹ́ ọjọ́ ìbí mi ó tún jẹ́ ọjọ́ tó bí mi gangan tó ní àmì kan tó fún mi lénìí pé mo àti ṣẹ́gun lórí ọmọ lórí nínú gbogbo ìrìnàjò ayé mi Ọlọ́run wọ́n fún mi lénìí. ó tún wá bọ́ sọ́jọ́ tá a ṣe káràkátà. bàbá kí lè sọ
ti wá bọ́ sọ́jọ́ káràkátà. Bẹ́ẹ̀ni, ó ti wá bọ́ sọ́jọ́ káràkátà. So ó yà mí lẹ́nu gan pé mi ò ríro tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò rántí àpà tó wá di àárọ̀ ìwọ̀n àwọn pé ní gangan ó jẹ́ ọjọ́ Tuesday yìí gangan òun náà bí sí. Ọjọ́ yìí náà di iṣẹ́ káràkátà tí mo ń ṣe. Òun náà tún jẹ́ ọjọ́ ìbí mi. Wíyọ́ ọdún tó kọjá ọjọ́ Ajé ló bọ́ sí ọjọ́ Monday. Ọdún eléyìí ẹ má bínú ìyá àfẹ̀jọ́ àwọn kan sọ pé ńgbà tẹ́ ń já bí ọdún pé ọdún èwo tún ni tó wá béèrè táwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi pé Abíọ́dún tún ṣe á jẹ́ gbẹ̀yàn pé Abíọ́dún ní September bóòlù ọdún títí ẹ̀ tún ṣe á jẹ́ nínú September ọdún wo là ń ṣe September. Ibi tí Ọlọ́run lágbára dé nìyẹn bàbá. Àsìkò léyà ló bí mi sí ìgbà ẹ̀dẹ̀kẹ̀rẹ́ àwọn òbí mi ṣì ń ṣe ẹ̀sìn mùsùlùmí gbà yẹn. So ọdún mùsùlùmí ni mò ń jẹ́ Abíọ́dún Latifat. Mi ìfẹ́ kórúkọ yẹn gan parẹ́ òní mo ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ orúkọ Muslim yẹn lọ. Mo ní orúkọ Christian mi mo jẹ́ Deborah lórúkọ Christian mi, Deborah Adédoyin lórúkọ mi. Bọ́ mi ìfẹ́ orúkọ yẹn kúrò lórí àwọn àti kékeré òun ni àwọn èèyàn mọ̀ mí sí òun mo ṣe ń jẹ́ orúkọ yẹn lọ. Ó dà ojú òní tí ìyá ti ṣọdún ọdún ìyá aṣọdún ọdún tí ń bọ̀ lágbára Èdùmàrè àjọ ṣe láyọ̀ nínú àlàáfíà nínú tẹ̀síwájú ni lágbára Èdùmàrè ojú òní tí yín ẹ ṣe wọ àmàlẹ yẹn bá níre láyọ̀ àtàlàfíà ẹ má jẹ gbádùn gbogbo chicken àti gbogbo ẹnìkan náà bó ti gbàgbé àwọn wọn láwọn kì í tẹ̀sẹ̀tẹ̀sẹ̀ tẹ bá gbọ́ wọn afẹ̀jẹ́kù bí òjò nílùú Ìbàdàn àwọn ní bẹ́lẹ̀ wọ́n ní pàjá Ìbàdàn. Kí ni mo tó wá pèsè lọ́dún wá kí mi báyìí. Ìjà Ìbàdàn ìkan tún ń bọ̀ tán pè ní ìjà Ìbàdàn ìyún tún lẹ́tìkẹ́ àwọn ní bẹ lójú òpó ètò wọn láwọn kí yín o wọn láwọn kí yín tẹ̀sẹ̀tẹ̀sẹ̀ àwọn sì kí yín pẹ̀lú tìgbòtìgbò àwọn kí yín ti gbogbo ẹ̀ làwọn fi kí yín pé ẹ kú ọjọ́ ìbí òní pé ẹ ṣe ṣọdún ọdún yìí ẹ ṣe ọdún mi sí ẹ rántí pé iléeṣẹ́ labos náà ní iléeṣẹ́ kan ṣoṣo tí ẹ lè máa pè tẹ́ bá fẹ́ gbẹ́rù ẹgbẹ́yẹn tẹ́ ń gbẹ́ lóògbà Ìbàdàn pátápátá ẹ máa jáde ní ọdún 23 oṣù tí ń bọ̀ ìjà Ìbàdàn yóò lẹ́tìkẹ́ ní Liberty Stadium Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Stadium nílùú Ìbàdàn. The African Portal náà wà ń bẹ̀ síwájú ìgbà náà á tún mọ gbé bàbá yẹn padà wá ìyá wa ojú òní tìyẹn ẹ̀yin lẹ́ni káràkátà ló ní yín á ti rògbò á ti jìpọ̀ káràkátà ò ní kú ó kú tì. bàbá pé àsìkò yìí sọ fún gbogbo àwọn olólùfẹ́ káràkátà pàápàá jùlọ gbogbo àwọn fans The African Portal sì pé wọ́n ṣe mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ọjọ́ Tuesday tó ń bọ̀ wọ́n kò wá ṣe ìdúpẹ́ mo fẹ́ wá appreciate gbogbo àwọn ènìyàn tó ń appreciate mi lẹ́nu tó jẹ́ kó ṣe é ṣe fún mi lẹ́nu tó jẹ́ kí èmi kó yẹ mí kó yẹ ògo Ọlọ́run gbogbo wọn ni mò ń bọ̀ wá kọ̀ọ̀kan. ẹ jẹ́ ké gbàjáde rẹ̀ lẹ gbogbo èèyàn tí ń gbọ́ ní gbogbo àgbáńlá ayé lọ́jọ́ Tuesday tí ń bọ̀ Ìyáàfin Ọ̀jẹ̀yẹmí ń bọ̀ lórí ètò wọ́n kó àwọn màálù adìyẹ ewúrẹ́ gbogbo ẹ̀ náà kó bọ̀ tá a máa pa lójú ojú yìí bá láṣẹ máa pa lójú òpó ètò táwọn àbọ̀ kan lè yín lọ́wọ́ látòrí ìtàlẹ̀ bá a ṣe ń ṣètò ẹ̀ láwọn kan lè yín lọ́wọ́ ẹ̀ kàn máa náwó látọ̀dọ̀ yín àmọ́ gbélé yín lọ́wọ́ ni ṣèdìbò ẹ pàdé wájú Tuesday tí ń bọ̀ lágbára Ọlọ́run àní dájọ́ lékú lọ́wọ́ àní dájọ́ lárùn lọ́wọ́ àjọ pàdé ara wa nílé láyọ̀ àti lálàáfíà ìyá wa inú mi dùn ayọ̀ mi kún láti inú ọkàn mi mo bá yín yọ̀ pé òní jọ́jọ́ bí yín ẹ ní dààmú àwọn ipa tẹ́ ń kó láti rí i dájú wípé The African Portal dẹni ẹ̀yìn gbogbo ipa yín ni mo dúpẹ́ mo dúpẹ́ pé òkun lọ́wọ́ yín pé ojú ò ní tẹ̀yìn náà ọmọ yóò ní dọmọ ọlọ́mọ o ilé yóò ní dídó nílé ẹ ṣeun àmàlà àmàlà láyà àti àlàáfíà ẹ ṣeun o ẹ má jẹ gbádùn kẹ má jẹ kéèkì ẹ má jẹ kéèkì ẹ má jẹ ráìsì bẹ ṣe ń jẹ ráìsì ẹ má mu yúgọ̀tì bẹ ṣe mu yúgọ̀tì ẹ má mu kóòkì le ṣùgbọ́n ẹ rántí pé ẹ má jìnnà sí ilé ìyàgbẹ́ tó bá ti di pé tó fẹ́ máa danú rú ojú òní tìyín á pàdé ara wa nílé láyà àti àlàáfíà Ìyáàfin Ọ̀jẹ̀yẹmí lẹ ń gbọ́ wọn àwọn ọlọ́jọ́ bí òní ẹ ṣeun o ojú òní tiwa agbára ẹ ṣeun yàrá ẹ ṣeun ẹ̀yin tí ń gbọ́ ní gbogbo àgbáńlá ayé ojú òní tìyín ìbàjẹ́ òní bá yín Oshinmi Ezekiel wọ́n sì wà nílé agbègbè pẹ̀lú mi ká tó máa dágbére kúrò lójú òpó ètò bàbá ẹ̀yin náà rèé afẹ̀ṣẹ́kù bí òjò ìyẹ̀ṣẹ́ rèé ẹ̀yin rèé kò sí má ti ń mẹ́ṣẹ̀ báyìí kan máa mú yín ni àwọn èèyàn kan ń béèrè kan tó sì ṣe pàtàkì sí mi wípé ṣé lọ́jọ́ ń ṣówó làwọn èèyàn ó fi wọlé wá sínú ibi
wá wo ìjà ni àbọ̀fẹ́ ni. Tá a bá fi lè ṣe lọ́fẹ̀ẹ́ kò ní gbèrò kò ní gba èrò hall yẹn ò ní gbèrò so but owó péréte náà ni 2,000 naira ní regular tá a máa fi wọlé àwọn èèyàn dẹ̀ ti ń ra tíkẹ́ẹ̀tì gan-an wọ́n ti ń ra tíkẹ́ẹ̀tì báyìí so 2,000 naira ní regular VIP 5,000 naira a fẹ́ kí àwọn èèyàn kan jáde kán wá fojú lóúnjẹ kán wá fi ojú wọn lóúnjẹ kán rí ẹ̀ṣẹ̀ bó ṣe yẹ kó rí bó ṣe yẹ kó wà à ń ta lórí ẹ̀rọ ayélujára www.ng àwọn ló ń bá wa ta àwọn náà wọ́n gbìyànjú so wọ́n fẹ́ káwọn èèyàn rà ní anywhere tó bá wà so that lọ́jọ́ yẹn wàá kàn dé wàá kàn show id ẹ̀ àdẹ̀ fún ẹ tíkẹ́ẹ̀tì wà wọlé ni bẹ́ẹ̀ náà táwọn èèyàn bá dẹ̀ fẹ́ rà ní physical náà anáwọn agent wọ́n ti bẹ̀rẹ̀ sí ta. ṣé yóò ṣeéṣe fún yàn láti rà lẹ́nu ọ̀nà ẹ tí ò bá tí rẹ̀ bóyá wọn ráyè rà àbí àárọ̀ ọjọ́ nǹkan kan lọ́sẹ̀ rántí pé mo mọ̀ tí ẹ ti gbàgbé ìjà Ìbàdàn ṣé yóò wà lójú àtiwọlé náà sínú ilé abúlé. ó wà náà tí àbá ẹ̀ tí ta gbogbo nǹkan tá a fẹ́ iye tá a fẹ́ nínú ọ̀dọ̀ tán ó máa wà lẹ́nu ọ̀dọ̀. ẹ ṣeun ìyá wa. ẹkú bá dé ní ẹ ṣe kan ni o. ojú òní tí iye bàjẹ́ òní báyìí àwọn ọlọ́jọ́ òbí mo sẹ́kún wọn yapa pọ́kọ̀ tí ń gbọ́jọ́ òbí lọ ó ti dànù sójú òpó ètò yìí àwọn tó ń bí lọ́jọ́ òní àwọn èèyàn ńlá àwọn èèyàn pàtàkì àwọn èèyàn yìí ni wọ́n bí lọ́jọ́ òní ìyáàfin ìyá wa tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn tí wọ́n mọ̀ èèyàn tọ́jú àwọn èèyàn tó mọ iye èèyàn àwọn èèyàn tó mọ̀ èèyàn tó sì ríyàn tó ṣe wípé wọn kì í fojú pààyàn rẹ̀ ṣẹ́rẹ́ lòmíì ìgbéraga àyà rẹ̀ tó bá ríyàn yóò máa wòyàn bíntín àwọn èèyàn tí wọ́n ń wòyàn bíntín àwọn èèyàn tó jẹ́ pé tó bá ríyàn wọ́n máa ń fi yìí wọ̀yàn àwọn náà tá a bá rí wọn ká fi yìí wọ̀ wọ́n olóòrùjá gbọ́n sójú òpó ètò yìí ìyáàfin Ọ̀ṣọ́bà ní ń bẹ lójú òpó ètò yìí onílọ́jọ́ òbí titi wọn náà wọ́n ń ṣọjọ́ òbí wọn lónìí ìyá The African Portal ní ká gbé yín wọlé sójú òpó ètò ká ṣe ládùúrà fún yín pé bẹ́ẹ̀ ṣe ṣọdún ọdún yìí ẹ̀ ṣọdún ọdún mèsì lágbára Èdùmàrè àwọn olè yín yóò lé sí i àṣọdún mọ́dún ní ṣàwọ àṣọdún àṣọrò mòrò ní àṣọrò mòrò kókó báyìí lára ọ̀tá lè wípé kẹ́ẹ̀pẹ́ bí wọ́n ṣe ń pẹ́ òkè fèrè bí òbí lágbára Èdùmàrè abáyín yọ̀ abáyín dúpẹ́ àṣìṣe ládùúrà wípé ọdọọdún là ń rórógbó ọdọọdún là ń ráwùsá ọdọọdún là ń rọmọ òbí lórí àtẹ ọdọọdún là ń mọrí yín bá o lágbára Èdùmàrè ojú òní tì yín ẹ sì ní ṣìṣe ojú òní tọmọ ojú òní tọkọ ọkọ òní kú mọ́ yín lórí o ọmọ òní kú lọ́wọ́ yín ẹ ní dàrú lágbára Èdùmàrè abayéyọ gbogbo chicken ráìsì àti yúgọ̀tì gbogbo ìtẹ́ ẹmu kù náà ẹ fi ránṣẹ́ sáà náà lórí agodo káà náà mọ rí kankan máa fi pààyàn mọ́ ẹ sì má gbàgbé ètò kan ń bọ̀ lọ́nà lóṣù tí ń bọ̀ ìjà Ìbàdàn yóò lẹ́tìkẹ́ ìjà Ìbàdàn ẹ má bá ń sọ̀rọ̀ nípa ìyá ojú òní tì yín ìbàjẹ́ òní bá yín kẹ láyọ̀ nílé kẹ láyọ̀ lọ́ọ̀dẹ̀ ẹ ṣeun o ire ayọ̀ àtàláfíà ó máa bá yín gbé ẹ káàbọ̀ ẹ ṣeun ìyá wa ó dà ẹ̀yin tí ń gbọ́ ní gbogbo àgbà ńlá ayé àwọn tí ń ṣọjọ́ òbí náà ń wọlé sójú òpó ètò yìí tí à ń da ọjọ́ òbí wọn tá à ń dabulẹ̀ lójú òpó ètò yìí ẹ jẹ́ máa fèyí kí máa fi dágbére ọjọ́ tí ń re bí àná òòrùn ó ti ń re bí àtiwọ̀ àsìrọ́jọ́ àrèmúsolókùn ẹjá máa fèyí dágbére kó lójú òpó ètò yìí. To those of you join us on this program, we celebrate everyone celebrating their birthday today. We really appreciate it and we pray for them that long life and prosperity, more blessing, more money in your account. We celebrate you on the African Portal Radio TV International. This will be the end to this broadcast. Please kindly go and buy your own tickets, just 2,000 naira. I can even buy like 6 of it so that when I'm there I can also go out again and come in, and the second time as one person go out so you can buy as many tickets as possible. So don't buy for yourself alone, buy for friends, buy for relative, also buy for girlfriend, but don't cause problem. When you are buying for girlfriend, know that it's a girlfriend that you are taking to altar. Don't go and buy for a girlfriend, another girlfriend will see you there, and the real fight go will now start from there. Àkọ́kọ́ àwọn yẹn sórí ríǹgì ni. Àwọn yẹn gangan láwọn àkó sórí stage pé ìjà Ìbàdàn gangan rè ìjà àdílé lélẹ̀. Wọ́n máa ṣe níbẹ̀ olótù ní àti ilé-iṣẹ́ Dcolossus boxing promotion a máa fún African Portal ní 5 tickets
kẹ́ fún àwọn olólùfẹ́ yín tán lè wà lọ́jọ́ yẹn. Àwa nìkan tán èyàn tí gbàṣẹ gbọ́ wọ́n náà ti fún wa ní wọ́n ti fún wa lé èèyàn márùn-ún la lè kó wọlé lọ́fẹ̀ẹ́ lófò kò sí wàhálà a kò wọ ẹ wò ẹ ti dá nǹkan lẹ̀ ti forí jalè àgbọn tẹ́ ẹ bí mọ́tò àkóyọyọ ọkọ̀ àkóyọyọ láàbì kérò wá lọ́jọ́ láàbì àbí ara dáfó kákáwò yẹn ló dáfó káwọn kó wọn lẹ́ẹ̀bẹ̀ lọ́jọ́ ojú òní tí iye bàjẹ́ òní bá yín náà mi dùn ayọ̀ mi kún pé mo lórí ọ̀fẹ́ láti bá yín ní ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ yìí ká láyọ̀ nílé kẹ láyọ̀ lọ́ọ̀dẹ̀ àwa náà mọ̀ kígbe rẹ̀ fún gbogbo ayé mo lérò pé tí má pè yín ń jọ́ mi pé kẹ wá sójú òpó ètò yìí mo lérò pé ẹ jẹ́ mi níhò. Inú mi á dùn bí mo tiẹ̀ ṣe ń wojú yín ó jọ Buhari inú mi dẹ̀ ń dùn bí mo ṣe ń wò so mo á padà wá ní ṣáàtà ìjọba pè mí. Ikú ojú tèmi Buhari ó dáa kò sí wàhálà ṣẹ̀mọ̀ ẹlẹ́ṣẹ̀ ni mi o ẹlẹ́ṣẹ̀ ni mi o. Òun náà bò ó kó epo ti làyí lẹ́sẹ̀ kan lẹ́gbẹ̀ẹ́ ojú kó epo ti làyí lẹ́sẹ̀ kan lẹ́gbẹ̀ẹ́ bí Anthony Joshua. Ẹ ṣé gan bàbá ẹ ṣé gan. Irú ẹ̀ṣẹ̀ tí wọ́n lọ Anthony Joshua lọ́sẹ̀ tó kọjá o wọ́n gbọ́dọ̀ làyàn nírú ẹ̀ṣẹ̀ ojú òní ńlá lọ́jọ́ márùn-ún. Ìyá bàbá ẹ̀gbọ́n àbúrò ẹ pàdé wa lọ́dún 23 October ní Liberty Stadium Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Stadium nílùú Ìbàdàn. Ibẹ̀ náà ni yóò ti máa ṣẹlẹ̀ tí àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n máa fi ẹ̀ṣẹ̀ dárayá lọ́jọ́ ẹ sì lè ṣe ìrànlọ́wọ́ fún wọn náà pẹ̀lú ẹ lọ ra tíkẹ́ẹ̀tì yín kí ẹ túyáyá jáde. Adúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo ojú tó bá wa wo ètò yìí lónìí àtàyè tí tó bá wa gbọ́ ètò yìí ní ìlànà àfàdágbé ètò ìrọ̀s oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ́ ẹ̀kú àìbínú bí mo ṣe máa sọ gbà pé a máa fi ọ̀bẹ nú bẹṣu ni o àtẹ́lẹsẹ̀ a sì bẹ̀nà wò ẹni bá dáná bọ́ nìkan là ní débálé a ó lọ a ó padà wá ẹ pàdé wa lọ́la Dáre Ṣónúgà yóò wà lójú òpó ètò yìí lọ́la tí ó mọ ìṣọjọ́ òbí rẹ̀ náà pẹ̀lú Sínkódáre ń bọ̀ lójú òpó ẹ pàdé rẹ̀ lọ́jọ́ ọ̀la ọ̀pọ̀lọpọ̀ ètò yapa sójú òpó ètò yìí lọ́jọ́ ọ̀la lálẹ́ òní náà a wà ní New York níbi tí a ti máa broadcast live lórí Positive FM and the African Portal ẹ pàdé wa láago 11 ní orílẹ̀-èdè South Africa aago 10 orílẹ̀-èdè Nàìjíríà lórí the African Portal pẹ̀lú Donna ní orí the African Portal. Join us by 11 o'clock South African time. The African Portal and Positive FM will be live that time. And tomorrow is Sinkodare's birthday. And also we have a lot of program coming up tomorrow by the grace of God. See you tomorrow and be good. God bless you. Nílùú Ìbàdàn tí mo ti wá níbi tí wọ́n ti lọ ja ìjà Ìbàdàn ní ọ̀sẹ̀ ìṣẹ́bọ̀ Danfo ní ṣiṣẹ́ rí láì ní kọ̀ǹdọ́ tí ń bá purọ́ ẹja mi torí Ìbàdàn lẹ́ ń gbé ṣe mọ̀ pé Danfo ní ṣiṣẹ́ rí láì ní kọ̀ǹdọ́ wọ́n bí ìyá láyà dírẹ́fà dáa kí dírẹ́fà máa wá àkókò tó máa pèrò kí dírẹ́fà máa wá àkókò máa pèrò wọ́n bí ìyá rẹ̀ rí kọ̀ǹdọ́ ni ó máa pèrò tí ó máa pè lábọ́lábọ́ òjì ọ̀ràn yàn wọlé mú chéńjì ẹ̀ dání o tó bá mú chéńjì ẹ̀ dání wò ó ìjà ni o ìjà Ìbàdàn Danfo ní ṣiṣẹ́ rí láì ní kọ̀ǹdọ́. Ìbàdàn ràn ẹ́ lẹ́rù òun dunú ṣó o ti débi tó lọ kó gbé fún ẹ náà. ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o èmi ò mọ̀ yóò pa ti Ìbàdàn náà. Thank you so much, sir. Ibi olè ti ń jàre oní nǹkan ìwọ náà sì á gbé bẹ́ẹ̀ o. Kí ló dé tó gbé síbẹ̀? Kẹ́rin Danfo ní ṣiṣẹ́ rí láì ní kọ̀ǹdọ́ ńlú Ìbàdàn tẹ́ bá rọ́mọ ní kọ̀ǹdọ́ tó bá dún wájú lé bàbá rẹ̀ lálẹ́ tí ń pariwo máwọn èèyàn iṣẹ́ ló mọ̀ la o iṣẹ́ mọ̀ ńlá lálẹ́ yìí mo ké tọ̀tàn mo dìbò fẹ́nu mi olúbọ̀nbọ̀ tìrì bọ̀nbọ̀ ire ayọ̀ àtàláfíà kọ́ bàbá wa gbé ṣẹ̀kẹ̀rẹ̀ ń bá wọn ròde ìbànújẹ́ ìbàjẹ́ òní bá wa káràkátà lẹ́tọ̀ ètò ní káràkátà ètò bá bá ètò ní ẹ wá polówó ọjà yín lọ́dọ̀ wa káfíntì wa káfíntì gbé tìyín lárugẹ ẹ̀rín náà lá máa lágbára Èdùmàrè àní sọkún àní ríra wa banújẹ́ o lágbára Èdùmàrè àríra wa níre láyọ̀ àti àlàáfíà ẹ mọ́ gbàgbé ìpele iṣẹ́ labos náà iléeṣẹ́ kan ṣọta lè fòwò ẹgbàrí fún yín ẹgbẹrù ẹfẹfẹ ránṣẹ́ ká gbàgbà láyé ẹ mọ ìpele iṣẹ́ labos ìjà Ìbàdàn rèé bàbá ẹ má dáhùn èèyàn wa ti ń gbọ́ yín lé tẹ́ bá morí kí ara yín ẹ kíra yín tẹ́ bá mọra yín ẹ sọ fún wọn pa ìjà Ìbàdàn ká má fi yàn dágbére kó lójú òpó ètò. ẹ ṣe gan ẹlẹ́ṣẹ̀ tí ẹ lẹ nǹkan tó jà jù láyé yìí kò ń ṣe ilé tá a kọ́
kò ń ṣe mọ́tò tààrà kò ń ṣe iye aṣọ tààrà ṣùgbọ́n èèyàn mélòó ló tara ẹ dìde èèyàn mélòó ló máa gbórúkọ ẹ tó máa dùn ṣé wọ́n ń bá ẹ sọ ṣòun gbọ́ ẹ àbí ìwọ ti dẹni tí wọn lè kọ́ ẹ wọn lè tọ́ ẹ o tiẹ̀ ń gbẹ̀kọ́ ẹ lẹ́kọ̀ọ́ o mọ́gbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ẹ jẹ́ ká yẹra wa wò bí ń tí láyé ṣùgbọ́n ojoojúmọ́ tá a bá ti ń lajú Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ ni jẹ́ ká múnú èèyàn kan dùn bóyá ẹnìyẹn lè ṣe thank you àbí kò lè ṣe bóyá ó lè san padà àbí kò lè san padà ìdí rèé tá a fi wà láyé Ọlọ́run á ràn wá lọ́wọ́. ẹ ṣe ẹ̀yin kan tó wá dàbí ẹ tó wá dàbí ẹ tí àbí ẹ tó máa ń ṣètò ní ẹ tó wá rán mú gbàgbé pẹ tó ń ṣètò yìí nǹkan bọ̀ wá ṣẹlẹ̀ báyìí ṣé pìrìsẹ́ńtà ti wá di méjì lójú òpó ètò ẹ̀ṣẹ́ mo rò pé ẹ̀ ń já o ẹlẹ́ṣẹ̀ ti wá di pìrìsẹ́ńtà o. anointing yín ló wọnú mi anointing yín ni mo gbà ẹ ṣe bàbá. Lábẹ́ ìfòròyìn ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà la dúró sí lábẹ́ ìpè májẹ̀mú tá a fi pè wá láti inú òkú sínú ìmọ́lẹ̀ ìyẹn Jésù náà la dúró mọ́ ibẹ̀ náà la sì dúró sí kóyè ayé àtàláfíà kọ́ bàbá yín gbé ẹ sọ́dọ̀ orí kẹ́ mọ́ ọkọ́ ìjà àbàdàn òun náà rèé ẹ mọ́ wò ó ire o ó dìgbà ó dàbọ̀ ìjà àbàdàn ẹ pàdé wa lórí rẹ̀ yóò dùn gbọ́ngbọ́n yóò kàn sí ẹ máa fọrin yín jẹ̀gbádùn títí a fi pàdé lọ́jọ́ míì ọjọ́ rẹ̀ bàbá Sànní Aládé àbá òbí la fi wọlé ẹ jẹ́ máa fi bàbá òbí òun náà kí máa fi kúrò lójú òpó ìlànà ètò ní kẹ́ máa fi ṣe kíni kẹ́ máa ṣara rejire kẹ́ máa fi jẹ̀gbádùn kẹ́ sun ayọ̀ ọ̀kọ̀ọ̀kan láàjì lágbára Èdùmàrè a ní sáré ibi pera wa a sì ní ṣe a ó pàdé létí odò lórí ẹnì kọ̀ọ̀kan wa lágbára Èdùmàrè ibi ò ní bá wa o ojú òsì ní tiwa bàbá ò béèrè ẹ máa fi jẹ̀gbádùn títí a fi pàdé lọ́jọ́ míì ọjọ́ rẹ̀. Ẹ bá mi kí bàbá mi.